kẹ́lẹ̀ lọ kẹ́lẹ̀ rí báyìí lójú ayé. Àwọn èèyàn máa sá fún mi. Ẹ ti gé ọ̀rọ̀ ẹ̀ dànù. Máa gé díẹ̀ díẹ̀. Onírùngbọ̀n yẹ̀rùkẹ́. Ojú tó lé ojú tó kọ̀lẹ̀. Ojú ẹyẹ gan lẹ ń gbé wa kéde mò ń torí lóògbọ̀n ẹ ti yá gbé lọ àjẹlẹ̀vù. Àjẹ́ náà ni wá. Èmi lọ lórí wọn. Ojú yóò ti yàn náà, yàn náà, ẹni yóò yàn náà. Àjọ onígẹ̀lẹ́ léyìí. Tẹ bá lọ pàdé mi lóru máa ń mú gẹ́yìn dẹ̀. Ẹ wà bẹ́ẹ̀. Wo? Wọ́n kọ́ táwọn èèyàn sọ látàrọ. Máa ń mú gẹ́yìn. Àwọn ọmọ yín ní kẹ́ máa wọ́n lọ. Ọ̀túnba ní màá mú gbogbo yín gbẹ. Àtọ́mọ àtàwọn.